Bẹ́mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Bẹ́mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re ni. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń gbégbá bàrà kiri. Bẹ́mi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Ó dáa náà ní gbogbo ọ̀nà. Ẹ ṣé Olúwa ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá. Ajagun ṣẹ́gun òde ọ̀run. Ìjìnlẹ̀ ọba tó tóbi. Alágbára gíga olódù tó márè. Ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ọba tó lọ kọrin kése. A tó fi ṣẹ́ ogun rán, bàbá mi àdàgbà má tàpá. Ó dàgbà kò fi wú lórí, bẹ́ẹ̀ ni kò lo ọ̀pá ìtìlẹ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú àwọn ẹ̀rù jẹ̀jẹ̀. Ọba tó lọ kọrin kése. Aládé wúrà, àlà funfun gbòò, olódùmarè. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Akékaka kọ́lọ́rọ̀ ó gbọ́. Atóbi tán, adára tán, bẹ̀m̀bẹ́ ojú ọ̀run tó ṣòro olùfẹ́ṣùjó. Bàbá mi ọkọ àwọn àjẹ́. Bàbá fún àwọn aláìní bàbá. Ọkọ opó gbogbo. Ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run. Ọba tó ń gba ìdọ̀bálẹ̀ gbogbo ọba. Ọba tó ń fọba jẹ tó tún rọba lóyè. Àkọ́bí ìpá nínú àwọn òkú. Ọlọ́run àwọn ọlọ́run. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ají kan lù kan pa, ọ̀pá kan wo kan yè, ọ̀pá kan dá kan sí. Kábíyèsí, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, àárín ogun gangan fúnra rẹ̀. Ìjìnlẹ̀ nínú àwọn ìjìnlẹ̀, ọba tó tún mú wa rí oṣù December 2021 ní àlàáfíà. Ọlọ́run tí ò jẹ́ kí November ó dì wá mẹ́rù lọ. The Lord that guide us throughout the month of December, that do not allow November to swallow us. And he brought us now into the new day, new week, new moment, new month. Lord, we glorify you. We just want to say thank you. We just want to adore you. We just want to worship you. We just want to lift you high. We return all praises, honor, adoration back unto you, O Lord. Thank you that Jehovah Shammah, Jehovah Rapha, Jehovah Elola, Jehovah Nissi, Ọlọ́run mímọ́, Ọlọ́run tó ń sọ mímọ́, tó ń wọ mímọ́, tó ń ṣe mímọ́, tó ń lo mímọ́. Ògo ni fórúkọ rẹ. A gbé ọ̀gá ìjìnlẹ̀, ògo ni fún ọ. Ọlọ́run wa ẹ ṣé o. Gba ọpẹ́ kó gba ìyìn wa. Ọlọ́run bá a ti bẹ̀rẹ̀ àdúrà ọdún yìí, that we start this prayer today, December 1st in 2021, to the end of the month. Lord, we pray that you will go with us. You will forgive every of our iniquities. You will go with us. You will hear our voice. You will pray for us by yourself. Wàá gba àdúrà fún wa. Bá a ti bẹ̀rẹ̀ àdúrà ọdún yìí, wàá bá wa bẹ̀rẹ̀. A ó tún mú wá sí òpin ní àlàáfíà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn mi, lórúkọ Jésù, nínú oṣù tuntun tá a mú yìí, òní ní ọjọ́ kìíní nínú oṣù kejìlá ọdún 2021. Lórúkọ Jésù, ayọ̀lá ò fi làájá. Orúkọ Jésù, àtẹ̀mí àti ìwọ nínú oṣù yìí, a ò ní mọ ìdààmú. Lábẹ́ bó ti wù kó rí, ìpọ́njú ò ní dìde sẹ́mi àti rẹ. Lórúkọ Jésù, nínú oṣù yìí, ọ̀rọ̀ bí ogun, bí ẹkún, bí ìkáwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀ kò ní dìde sí wa. Lórúkọ Jésù, nínú oṣù tuntun tá a mú yìí, ìdágìrì, ìbànújẹ́, ẹkún, ọ̀fọ̀, àìríṣe, àìríjẹ, àìrímu kò ní jẹ́ ìpín èmi àti rẹ. Lórúkọ Jésù, nínú oṣù yìí, ojú ò ní pọ́n wa, ìkorò ò ní dé bá wa. Orúkọ Jésù, orí burúkú ò ní jẹ́ tiwa. Mo gbàdúrà àbámọ̀ kí la mo oṣù yìí fún kò ní dìde sẹ́mi àti rẹ. Nínú oṣù tuntun tá a mú yìí, lórúkọ Jésù, mo gbàdúrà ìrìn ọ̀run Olódùmarè yóò sẹ̀lé wa lórí. Nínú oṣù tuntun tá a mú yìí, àtẹ̀mí àti rẹ, a ò ní fẹsẹ̀ kọ, a ò ní ṣẹsẹ̀ gbé, a ò ní tẹlẹ̀ lójú. Lórúkọ Jésù, nínú oṣù tuntun tẹ̀mí àti rẹ mú yìí, lórúkọ Jésù, mo gbàdúrà lórúkọ Jésù, àṣírí wa ò ní tú fọ́tayọ̀. Nínú oṣù tuntun tá a mú yìí, lórúkọ Jésù, ọwọ́ Kristi yóò gbé wa ró. Nínú oṣù tuntun tá a mú yìí, mo gbàdúrà
Orúkọ Jésù, a ò ní sun ẹkún. I decree and I declare as we step into the month of September, of this December. Today is the first day in the month of December 2021. I pray in this new month, we will not record any sorrow. I and you, our family, we will not see sorrow. Sorrow will not be for us. Sorrow will not, sorrow will not be our it will not be our friend in this new month. I pray that the blessings of the Lord shall abide with us throughout this month in the name of Jesus Christ. I pray, oh God, as we step into this new month, in the name of Jesus Christ, crying is not our portion in the name of Jesus Christ. Evil is not our portion. Death is not our portion in the name of Jesus Christ. Calamity will not fall upon us in the name of Jesus Christ. We will not see sorrow in the name of Jesus. We will not see tribulation in the name of Jesus Christ. We will not cry in the name of Jesus. We will not lose any good thing in the name of Jesus Christ. In this month of December 2021, I pray and I decree that the blessing of the Lord shall overflow in our life in the name of Jesus Christ. We are going to see the joy of the Lord in the land of living in the name of Jesus Christ. This new month shall be a month of songs and testimony in our life in the name of Jesus Christ. It shall be a continually praising month in our life in the name of Jesus Christ. Testimony shall back our praises up in the name of Jesus Christ. I pray in this new month, the joy of God shall be our strength in the name of Jesus Christ. I pray in this new month that we are going, heaven shall open unto us and release blessings and release favor and release joy and release upliftment in the name of Jesus upon us. Lórúkọ Jésù, nínú oṣù tuntun tá a mú yìí, ọ̀run yóò là, ọ̀run yóò ṣí, fèrèsé ọ̀run yóò ṣí sílẹ̀, òjò ìbùkún yóò rọ̀ lé wa lórí, àánú yóò fọ̀n fún wa, a ó rí ojú rere Kristi, ìrànlọ́wọ́ yóò dìde fún wa, a ó rí ògo Olúwa ní ilẹ̀ alààyè, àánú wa yóò ṣí ọ̀run, a ó rí ìbùkún, a ó rí gbà lọ́pọ̀ yanturu. Lórúkọ Jésù, mo gbàdúrà àrọ̀dá òjò ìbùkún lórúkọ Jésù, ọ̀run yóò rọ̀ lé wa lórí nínú oṣù tuntun tẹ̀mí àti ìrẹ́mú yìí, àtàwa àti ilé wa, ọwọ́ Kristi ni yóò gbé wa ró. Lórúkọ Jésù, a ó rí ìṣẹ́gun nínú oṣù yìí. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ lónìí yìí, ayọ̀ la ó fi parí ẹ̀. Oṣù yìí ò ní gbé wa mì, kò ní dì wá mẹ́rù lọ. I pray that this new month will not swallow us. Lórúkọ Jésù, mo gbàdúrà this month of December will not swallow us. As we have seen the beginning, we shall see the end in joy, in peace, in the name of Jesus Christ. This month will not swallow us. This month will not end us. We are going to end this month in peace in the name of Jesus Christ. And the Lord shall support us. The Lord shall back us up. The Lord shall go before us. The Lord shall be at our back. The Lord shall guide our right and our left side in the name of Jesus Christ. Lord, I pray in this new month, in the name of Jesus, the song of praises shall continually be praised in our mouths in the name of Jesus Christ. Orin ayọ̀ kò ní tán lẹ́nu wa, orin ìyìn kò ní gbẹ mọ́ wa lẹ́nu. Lórúkọ Jésù, a ó yin Ọlọ́run pẹ́. Nínú oṣù yìí, a ó rí gbogbo ọ̀nà láti yin Ọlọ́run. Ojú ò ní tì wá, ojú àdúrà ò ní tì wá. A ò ní gba àgbà tí àdúrà wa yóò gbà, ọkàn wa yóò balẹ̀, a ó rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Lórúkọ Jésù, nínú oṣù yìí, ayọ̀, ìdùnnú, ìgbéga, ìrọ̀rùn, ìgbésókè, ìtẹ́lọ́rùn, àlùyọ, òun la ó fi lo oṣù yìí já, tá ó fi lo ọdún yìí já. A ò ní mọ ìparun lábẹ́ bó ti wù kó rí. Destruction will not befall us in the name of Jesus Christ. And we are going to enjoy this month in peace, not in pieces, in the name of Jesus. It shall be well with us. We are going to see the goodness of God. A ó rí àánú Ọlọ́run, a ó rí ojú rere lórúkọ Jésù. Ọdún yìí á san wá, oṣù yìí á yẹ wá, ọ̀sẹ̀ yìí á san wá,
lórúkọ Jésù oṣù December yìí ayọ̀ la máa rí níbẹ̀ àtèmi àtiwọ àtilé mi àtilé rẹ ayọ̀ àánú ìrọ̀rùn ìgbéga òun ni yóò jẹ́ tiwa lóṣù yìí Jésù Olúwa wa àmín ẹ jẹ́ a rí pé a gbàdúrà yìí a ti bẹ̀rẹ̀ àdúrà ọdún o lórúkọ Jésù and we have started today ayọ̀ la máa fi parí ẹ̀ so the prayer continue by the special grace of God throughout this December that is how we used to do it so by the special grace of God, we continue tomorrow. God bless you. Make sure you pray this prayer and share with your friends and family. God bless you and I love you always. I am still your darling Lady Evangelist Bolanle Olatobi Olofinloye. God bless you. Amen.